What's up, guys? You're welcome to Emacom TV, where we publish news on politics and entertainment. All right, the Southwest is boiling as the Yoruba youth have eventually risen up and they began burning down the Fulani houses in Oyo State and other southern part of the country. So you are seeing the video right now. They began to burn them. Remember that Sunday Igalo is one of the Yoruba strong warrior. Yeah, he's the one leading this ultimatum against the Fulani. So the Fulani have been given 7 days notice to leave the Southwest. You get, you know, why you see the Yoruba youth actually rising up is that they have endured decade of attack by the Fulanis. It's not, it didn't just start now, but I think it escalated, you get, just of recently. So this man, Sunday Igalo, if you go to the internet, you go and do research about him. You get, the man is very strong spiritually, and traditionally he is very strong. So he is the one who is leading the war. Apart from Amotekun, he's leading the war. So he has given the ultimatum to the Fulani to leave. The Fulani have been killing people. Just recently, they killed 4 farmers again in Oyo after killing 2. You get, so, and the Oyo youth have risen up. They burnt down the cow market in Oyo State. So tension is gradually building up. And these guys are coming into the into Oyo, another part of the country. You remember Usman Danfodio launched a jihad against the Yoruba land. I think it was in Oyo. It was in Oyo that the Oyo warrior woke up. They rise up and stop Usman Danfodio right there on the track. And that is why you see they were only. I think Usman Danfodio succeeded to take Kwara State. That's why in Kwara State today there is a lorry. You get, so, and the Kwara, they are trying very seriously to reunite again with their brothers in the Southwest. So guys, watch this video and then I'll be back with more analysis. Ilé àwọn Fulani gbororo ẹ ti rí ayé wọn lóde wọn lè wá sílẹ̀ bàbá wa kọ́ máa kó wa lẹ́rú wọn lè wá sílẹ̀ bàbá wa kọ́ máa fìyà jẹ wá. Ilé Yorùbá ni bíbá Èkó ṣe l'Hausa. Àbáyé fẹ́ bàjẹ́ ni. Ilé Yorùbá ni bíbá. Ilé Yorùbá la wà. Sẹ́ríkì, control your people. Ọ̀hẹ́s. Gbẹ̀sọ̀ náà lọ́wọ́ ẹ̀ fọ́gí mọ́. Ó yẹ sùn sẹ́yìn. Sẹ́ríkì, control your people. Sẹ́ríkì, ilé Yorùbá la wà. Lóbi ilé Hausa, lóbi North. Ẹ ti jẹ́ tán. Ẹ ti jẹ́ tán. Sẹ́ríkì, control your people. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà. Ní débẹ̀, ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀. Ní débẹ̀, ọ̀nà àti bàbá sọ̀rọ̀ ní. Ẹnà bọ́tà àgbà lọ́wọ́ wọn sókè. Ìbọ́tà àgbà lọ́wọ́ wọn ni. Ẹnu wọn ká àmà yà. Láti fi ná sí ìgà wa. Kú ò tó bẹ̀. Láti fi ná sí ìgà. Alága lọ kọ̀ọ̀dúró wọn. Ìgbà ewu.
C'est fini. C'est fini la parole. Comme toi. Nassau. Je ne sais pas. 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 Non, il n'y a pas de Fulani pour le coup. Ejek a fọwọ su wọpọ ki a le bọ ninu oko eru ti awon bororo Fulani toko wa si gẹgẹ ti baba wa Shiv Sunday Igbo Ade Emo tin so lati jọjọ ipe eyan omo Yoruba asiko ti to ile ti ya e dide Je suis venu à la maison. Bi awon baba wo ti ele soro enu pe alaafia kalaafia si ate wa ni gbogbo le yoruba wa na first so adupe lo yin ka be si olodun je mi ogun ti awon baba ajo ina ba le so meji meta tori bi ta mo po tori a po sinu gbo gidi gan ti gbogbo Fulani o fi dule fun wa so ti gbogbo kan de wa bo si e ko wa gbogbo bi ti Fulani jogun e gbe fun awon baba wa o lu bi dako gbogbo pe duke awere ti won gba pe jo si bi e gba sa fi bi e du turu se o ta be se I'm not going to be able to do that.